dana kuwa kewi. Oh, thank you. Wati je oye wakwe dani dani ki ide bani lagba lagba isi ni je. Me bati pini sila egwara unwa foju di timba wanlo. Kakbe jo e kufa ye ki lanfa ni eri jembe si jakbo. Ofofo obekba ibi okpen lo mo eso fun mama omugo. Olorun je bi mare ala je bi mare ma se fun mi lomo adanu bi akase ti o awon iya to ye ka won mo won ti lo po sniper mo je fun ki won ti kaye ko dibo se ki won ye doju ti won ni goro aye ajana ku mo ni metala kunri bi o je wo li tabi were a si je dada ohun to da mi loju ni ba ro mokunrin tegbon re kunjo wo kan lo o se se ko ti sopa iya oni gbegbe to laisan ti so omo un osoro eje oye po n to fun ni lorun le se kupa ni ba re ni o fo bi mu gari osan to fo ku ta ro risun lale to lohun o waye kan to le me bara re ni ntan to ba je le so bi to kun emi ko to ba ju ma han ki se bi tedun ara ajana ku akewi lo pode ina nla gori ile feju toto oko ija tenu banjo wa ara wa ai te ba gbo mi ti mo se kilo pe ki ya ke se ti o lo melo lori oro yuba nation ko pe je mo ni ko lo gbaju mo se jagaban ise owo la bi ti nse to ba se pe beyin ti se peruku ti yuba nation bi professor banji akitoye nleyin baka o se se kun ta fe o ti ju se ju na ko ro somsom egbo na o ta lo mo lu iya alanga na o were ti n po kaye akuma moju di obirin ti n sori ibukale bi eran asewo te ba ni se e se te le mokun kan sapo ke lo re ku sipo akidun dun ni won o eje so fun mama omugbo iya kaseti oni murire mole bi o ba kobo e oraye wa gbogbo be ti ndun yumuyumu bi osan yin nlo ti de ti po ti wa irin o si tegun le nlo so yin de yan yeye taye nbinu si lawo bori awo si da to aye fi so be owo okoko iya were abori mabo wa ni won to se pe extra time lo ku ti won lo lowo niwo to ye ko wo ra re ninu dingi ko si bu se kun kuru niwo to ye ko na pa nese ku mo jeun o wa so di agbale ni ilu germany enu yin si to gboro pelu age yin ah 70 years old woman ina la jori re e wa wo igunu kun bara je je dakun sori itulu ti fo yin ti bo sun mi ni popolo yin ti do bale to a o ri ti yin ro e o ni pete Tinubu le gbara le eja ranti ati suga e to fa siwaju se baba asiwaju yin ni Bola Tinubu ki se fun tiran Yoruba laye nbi ko ila iro le gbe kana Tinubu owulo ajana ku akewi o thank you nipase oro un ise le o fi mo mo ale ti nbe ninu awa Yoruba ko si digba ta ba gbo pele janle ka to moju lowo omo kan ti se ti wa inu yin bu erorun sa iya gbonke Tinubu te gbara le o ejijo pupo la erun ti o de se titi te bi ta wa mori le de e si fe jawo e je lo sun ke ran ti awon omo te bi saye lojo iku ba yo si oni bombo afai man si ni ko ma lo jaja lokili ni o joku re iya skelebe olori buruku ni yin o egbe alaso ko je lenu resort ti dite ikoko iya kaseti o jo pepe idile kan ninja o gbogbo aye ni won fo mo pe kaseti ni ti e o le gbarin mo ni ko do mo ni irin ya lorin to fi lo mu se agbale loke okun o raye wa me ba ni o gboju lara un tin je Yoruba nation alakori re o down bi o se wa down omo bi o te ki gbo ni iya to se pe ise agbale oja ni se ni germany gbogbo iṣẹ tí ìjọba germany lè fún rú wọn ṣe pẹlú ọjọ orí wọn yẹn ojú wákàtí méjì lọ adàgbàjẹrà òfò kírú ìyá yẹn máa forí ewu orí gbálẹ káàkiri ó kù díẹ káàtó àtúrà àwọn tó fẹẹ gbèyìn níjà ẹ tún jambula ẹnu ẹ ń bú wọn
Ah, elomi iya ti ba won mule. Ajanaku akewi. O banki o. Hello, iya gbaya. A bi di gba dola beke kangiri. Olori ibu alaigboran aforujo egbe alaso ko je. Ibi te egbe Tinubu tu sonu si aye ko wa bo pe. Oju yin ni o se to ma lade o fi de po tu pataki. Ebo lori ibu ni won Tinubu ni won mu soluwa. Se ni o taran Yoruba. Fomo Fulani on leyin tun ponle. Se ni o ko waju sinu ofin on iyonu. Te tun wa fenu jambula. Ki la nfa ni eni te fe so sipo. Ti ori tiran Yoruba gbamu. Te wa so pe Tinubu leni to le mu wa kuro ninu ofin atiya. Ajana kuse ka ma paro o iya kaseti o mewo la ka wo yato sasinwin e wa be tori ati je ati mu kora yin so si yonu ojo alaye ti daye ewe ata o tata di e o ni pete ise ero le gbe kana o oju ni o ti yin bo era ti ojo baba yin sojo ibi e se bala usa lo kesi bala Tinubu lo lori Fulani eyin o funra so ntin lo. Oun lo se fe fogo omo Yoruba rori Olorun o si ni je nibi baba yin lo le aye kan de se lo ye o joko si medo iya ka seti to ba fe fun mi lisi ajana ku akewi le mi je to ba tun le menu loro Yoruba nation a o fun si olara apa keji nbo lona koda ko ni pe de nibi ta o ti da olekun worowo to oro omugo. Ele lo like page mi ajana ku akewi le mi je bi sori Facebook Instagram YouTube ajana ku akewi na ni na la gori le feju toto bi sori WhatsApp leyin si ti fe ba mi pade o ti ye ja lo pade nbe +234 81 24 90 7988 like kan si +234 81 24 90 7988 to oyin se te oyin lo nu koko igi iran ta won afembu won lo si sa ebe to ko le si njo si ko le mi ajana ku mo fe mo lo le baba mi to bi mi lomo emi lomo osoro fakoko egede alujanu akewi taye n wari fun agbon oloko ni mi baba ti soju alabo si kasangua.